Ejide Alakara, the landlady. Ati adogan ati condom. Ki lo gbe yin de ile jo 100 ni o. Baba ko mi e mo se e mo jere. Awon olori bubaka lati o mo se pin meta dogba e mo ni o. Ki jeje mo joko ti na wa agbale. Njo won si wa agbale. Eyi dagi ni ara yi, e si ki lowo. Elekeji re to se ko bi to ma ja yi. O wa gbada wa. Won ba si de won na gbale o. Dede ye ti mo si ni won gba na ni an ko le lo. Ngba ti e tojo ti e to su. Lo ba di pe rin o laarin ile. Beyi ba wo ka ba bi to mi loni. Ekeji bi o se kole ki oran dinu. Ti e mo wo patala sa kaaki. Ebi omo ko to se su ani o. Bi ma mo pe lebi ani o. Se mi o gba won. Lo wa di pe ni landlord association. Gbogbo awon eyan won wa foju buku wo mi. Won wa foju alaida wo mi. Emi o ni dije pe. O gbo adogan ati condom. Se boro se ri ni won so yen. Big daddy ko ri be o. Tam big daddy re. Se mo jo baba re loju re ni. E foju jo baba olobi ni. Emi foju jo baba olobi. Go go punish you. Sorry sir. Awo loro ta fe so. Eni kan ba refund you wa. Be lo. Se ti ni ko lori buku na me eleyi. Se ti ni pa awon me eleyi o le sori re. Se ti ni pe won oro mo eni bi an. Ke ti se jo mo. Se ri ni won se wa yi. Ori oto le mi mo du ole o. Won si ni ru won. Ijo won ko wa gbale mo bi omo ni baba ti ya yin kan. Won ni ogun kiriji lo ku ni aku si. Wọ́n láwọn ọ̀rẹ́ ni tọ́ wọn. Àwọn ò ní pẹ̀ rẹ tákì àkọ́kọ́ no insurance rẹ tákì à no subordinate kinní kankan. Ṣùgbọ́n mo lo ti pé abiyamọ lèmi náà. Ẹ wá dàkú torí Ọlọ́run wọ́n bẹ̀ yín ni. I want a fist to rule out kinní ẹ bá ẹ̀fí tí wọn kò nínú ilé wọn ní ìfẹ́ wọn mọ́. Ṣé ẹ bá ṣe fi tọ́wọ́ ẹ̀wà? Láì ṣe ka tẹ́ fẹ́. Ẹ jẹ́ bá a sọ fún ìyá yìí. Kọ́ dá owó wa padà. Kí ló wà la fẹ́? Kí ló wà la fẹ́ náà? Kí ló wà tèmi? Ẹ náà èrè lọ́wọ́ padà kí ló dé? Bàbá mi aláyé re. Ẹ bá bí ẹ ṣe wọ tẹ́lẹ̀. Sátẹ́kùn ọ̀fẹ́ sí ọ́nà òlé. Ẹ̀yọ́ wọ atẹ́gùn ẹ̀yọ́ wọ ọ̀fẹ́. Ẹ̀yọ́ wọ atẹ́gùn ọ̀fẹ́. Ẹ̀yọ́ wọ atẹ́gùn ọ̀fẹ́ sí ọ̀nà òlé. Ẹ̀yọ́ wọ atẹ́gùn ọ̀fẹ́ sí ini mo pe omi ti oro anu so wole ko ba bu ka ba mi se so wole omi o to o to o to Ejide Alakara baba oko mi eni pe ko sowo te fe fun won mo ko bo iwo adogan to ti e wonu court wa loni ki lo de to wo so mo fi aso mi tablet o fa so re tablet o wa loose guard o loose guard ah lo do ni o guard be ki lo de to le labet country wonu wa kọ́ntì wo lẹ́lábẹ̀tì wà orí ẹ̀ wò pé o ò ní sẹ́ǹsì ní sẹ́ǹsì ń wọ́rì rẹ̀ tó bá jẹ́ pé o ti lẹ́lábẹ̀tì ní ìsìn tó ti fi play àwọn games ẹni tó ti rẹ́gísítà ń bẹ̀ gbogbo owó tó bá fi síbẹ̀ wọ́n á dọ́bù ẹni tó bá dẹ̀ lo promo code mi 100 ni o wọ́n á fún ẹ ní 130% gbogbo owó ẹ̀ dẹ̀ sì kí ọ bẹ́ orí ẹ̀ ò bá ti pé sí báyìí gbogbo dẹ̀ fàyẹ̀ ni máa fà á ẹ̀kan disturb mi ni. Ẹni ọ̀rọ̀ yìí ìwé ní ìsìn yóò lóyún ìfẹ́ sí o. Èmi. Tẹ́ ẹ wá lanu bí ajá mi lọ́pàá. Tẹ́ ẹ dàbí ẹlẹ́dẹ̀kẹ́ ọkà síréètì. Wọ́n ẹ dàbí kí wọ́n tẹ́ ẹ kẹ́ẹ̀tú. Torí wọ́n fẹ́ òun bí ìtọ́ká tí òun jẹ́ jẹ́ gbà mí. Ó ti dà. N kò mọ̀ pé irúkìlú ni yí ọbẹ̀ wọ. Tẹ́ ẹ wá rí ó ti dà bá. N kò ti sẹ́pẹ́ yín lọ́kù. Àwọn níìsì àbí cousin ni àbí nephew là á pè. Ẹ kò wọ́n ọ̀dọ̀. Kí ni mo kó wọn wọlé? Ẹ mọ kó ara ilé. Ṣé mi lé mi ń wérò ni? Ẹ ẹ báyọ̀ kí ni ẹ kó wọn ọ̀dọ̀ ní fábìlì ni ibi irú kan náà ni ẹ kó wọn ọ̀dọ̀. Ibo la ń lọ? Bẹ́ẹ̀ni ń lọ. Bẹ́ẹ̀ ti mara yín rí. Ọlọ́run sì ti sẹ́, wọ́n ti níbi wọ́ọ̀dù sí. Ẹ kó wọn ọ̀dọ̀. Ọlọ́run ti ẹ̀ fi sọ àwọn lẹ́tọ̀. Ẹ lọ. Big daddy. Ìwọ ọmọ yìí, ṣé mo jọ big daddy rẹ ni? Ṣé mo jọ bàbá rẹ ni? Olúwa mi ẹ ti ẹ̀ mọ bínú. Àwọn náà ń wò ó. Bí a ká tiẹ̀ mọ kó lọ́dọ̀ yín. Lọ́dọ̀ tèmi. Bí ẹ bá kó wá sọ́nà bíi ẹ kò sẹ́wọ̀n ni. Ọmọ ìyá wa nà bí a ń pàfẹ́tì nítorí. Nonsense lélẹ́yìn náà. God go punish you people.